Osumala onílà ayẹyẹ ọjọ́ dùnú rẹ̀ tó tún lé lọ́dún. Lúbísí àtẹ̀jẹ́ ọmọ bá mú pẹ̀lú àgọ́mẹ̀rẹ̀ kò yáyò. Happy birthday to you. Many happy return. Long life and prosperity. Lọ́lẹ́lẹ́dùn máa kó bá àgbẹ̀ láyé. Àdùkẹ́ ọdún tún ti pé òun máa ṣàlẹ́ àdúdú láyé máa tiwa o. Ipò tún ti lé lọ́dún. Bọ́dúnbọ́dún o. Àdùkẹ́ máwọ̀ tuntun ṣe wà ara o. Lọ́run ti pàrọ̀pá ọ̀pàlà fẹ́tún ibi gíga gíga ilà abẹ́kùn ibi kìlọ̀kìlọ̀ ilà bá kókó o. Ẹ̀gbọ́n tiwa o ọmọ ajírọ̀ tuntun kò máa ṣe kánjú kó. Àdùkẹ́ mi o èjì wá ń dé tó tún dé ọmọ ara lágbẹ̀dẹ̀ ọmọ awórin tún rírọ̀ o. Mọ̀tí ayọ̀ mi dé nílùú òyìnbó àwọn máa ní dídàkúdà òní ọjọ́ mi rẹ̀ September 13 2023 yóò tún lè lẹ́yìn tún wọlé dé wẹ́rẹ́ o. Wọ́n máa gbẹ̀dẹ́ bákàbí kí ohun ẹ̀wìrì ǹjẹ́ òsì onílò a ò lè roko. Àdùkẹ́ yóò sí onílò àwọn máa léyè náà ilẹ̀ ọmọ àgbẹ̀dẹ́ àtẹ̀tẹ̀ kan tí jẹ́ òkú gbà yìí ti wájú ọmọ àgbẹ̀ bá ń kórìjọ nílé bàbá tó bí ọlọ́mọ máa ń fìjà máa agúlẹ̀ ìjọ ìyá àjọ kẹ́mi nílùú òyìnbó. Ó súnmọ́ lámì o àjọkẹ́ ọmọ rẹ̀ ayọ̀ ní ilé lónìí káṣe yìí fún ẹ̀ ó ní kò pẹ́ o. Ọ̀sán pàgẹ́ àwọn àbọ̀ ìjà gbòrògbòrò ńlá Àdùkẹ́. Ó ní dídán lórí ọ̀dọ́dọ́ o. Lóní ẹjọ́ mi ràn máa jùlọ òtútù máa rọ̀ ní gbóná o. Gbogbo ọmọ gbọ́ra lọ́sà ògbó. Àtàfárí ògùn àkàrèkò. Fáńsọ̀n social media. Wọ́n ní ká jẹ́ fún ọ̀dọ́ àdúrà wà ní pé kọ́ bá wà pẹ́ láyé. Wọ̀rọ̀ bá náà mọ̀ gánà àlíyà. Àlékún òre àlékún ìlú. Ìgbéga lẹ́nu ìṣẹ́ ọ̀gbọ́n tiwa. Ikú ara látàgbò. Àdùkẹ́ ọmọ ògbókun bára díọ̀. Ọ̀pẹ bí mo pẹ́ tí máa ń pẹ́ o. Olóògùn kì í kúrè wéréwé. Aganamago, aganamago, aganamago kì í kú